Oya. Vámonos. Kó sọ mi wá. Oya. Sọ mi kíá. Oya wọ fọwọ́ change. Okay, kó kó sọ. Ọbẹ̀ ti gbéyàwó nínú. Ilé tútù o, ṣó tẹ́. Ilé tútù o. Ilé tútù o, ilé tútù o. Sálẹ̀. Ọ̀gá. Kani. Dábọ̀ kó fèrè ní o. Kó fèrè ó gba báyìí o. Nítorí ọ̀rẹ́ tó ń gbàdúrà pé ká dá dúró tó wá mú obì, ọtí, owó, iyọ̀, Epo. Àṣẹ o. Kó dákun kó fèrè ní o. Kó dákun kó fèrè ó gba báyìí o. Iyọ̀ lélẹ̀ báyìí o. Ayọ̀yọ̀ go. Ayọ̀gúnmọ̀gúnmọ̀ tí bá fọ̀ ń bá bó lọ bá mú ìlú àwọn tá bá mú ìlú wa. Ọ̀rọ̀ ayọ̀ ni kó mọ bá wa ọ̀rọ̀ bànújẹ́ kan kì í báyọ̀. Ẹgbẹ́fà àṣẹ o. Kó fèdè kù. Epo náà lélẹ̀ báyìí o. Epo ìrọ̀jú ọbọ báyìí wá rójú. Àṣẹ o. Paramọ́lẹ̀ ẹ̀ ń pè mí. Fóònù wà lọ rẹ̀. Hello. Èsì dábọ̀ kó fèdè nù kó fèdè kún kó fèdè ó gba báyìí o. Tí wọ́n bá dọ̀gùn dáàmú ó gbélé ọmọ afẹ́jọ ọmọ afẹ́ mu ọmọ ìdánrìn balẹ̀ mọ́ ẹ̀. Tẹ́lẹ̀ tí máa lè ṣe. Nígbà bá sọ̀jù aṣọ ọ̀dá kókò tútù àmú àfi òye tọ́lẹ̀ tí máa lè ṣe. Tó bá mú dúdú àmúfù fún amáyé rí àfi pẹ̀lú ẹ̀. Tó bá dìde yẹn lọ. Àṣẹ o. Kó abániṣe tí bàbá aláwo méjì káyé àwọn aṣèjì rẹ̀ kẹ́ ẹ̀ bá àwọn tẹ̀lé kún tí bàbá aláwo méjì káyé àwọn aṣèjì rẹ̀ bàbá ìbáṣẹ ní ìbójúwo ní ìbójúgbọ̀nà àìpadà sí mọ́mẹ́ o ayáwó táwọn bá dá sí. Níkóró máa ń ṣàgbà. Kẹ̀gbọ́ bí lọ abáyé Àṣẹ o. ọkọ̀ bí sàlọ́ báyìí tó abániṣe àbẹ̀dẹ̀ àwọn kíra nígbà fún kíra nígbà tó ń jí ní fojoojúmọ́ sùn wá sí tì. Màmá bàjẹ́ ń ṣàṣetì láyé tí mo wá. Kó wá bá ní ṣe èsì kó fè dénú èsì kó fè dínkù èsì kó fè dékù kó fè tó gbára awúlúwúlú mọ́yé lẹ̀ jẹ́ awúlúwúlú mọ́yé ìjàgbó nítẹ̀yìn onígbà aṣọ ló fi gbá àdépé jẹun tí wàá fẹ̀ wí ayé
àfẹ́ gbọ́ ọ̀hún èmi ayé náà pé babaláwo ẹgbẹ̀rún lápá ọ̀hún là. bàbá ṣé báyìí o mẹ́wàá ẹ̀gà ìwà bọ̀ níjẹ̀bú mòrè ọmọ jòbù kan ní dà ọmọ kẹ́yìn yẹbẹyẹbẹ yára ògùn ẹ̀yìn náà gómọ̀gómọ̀ ìwà fọ̀ múlà babọ́dọ̀ bá mú ìrora àádá bá mú ìrora. ọ̀rọ̀ ayọ̀ ní kó mọ̀ bá wa ọ̀rọ̀ bànújẹ́ kan kì í báyọ̀. bàbá kó wá bá ní ṣe ẹ̀yẹ̀kú méjì kó wá bá ní ṣe ọ̀yẹ̀ ní jẹ́sẹ̀ ńlá bọ̀lọ̀ ọmọ aráyé sí bí mọ́mọ́ ojúmọ́ máa ọdún bá kàn gbé sókè tí náà ìpàdé ọ̀pá ní pópó ọ̀pá ní òpá agogo àsìgbélẹ̀. irọ́ ni wọ́n pa ọ̀pá ò lè pa gogo irú ẹ̀ ni ò lè pa kádàrádà. kó wá bá ní ṣe kó fè dénú kó fè èrè kù kó fè èrè kù kó fè èrè ó gba ara méjì kó wá bá ní ṣe òun wò mí mò ń wọ̀ tá ló ṣe nínú wa ní wàá fún oníwò mọ́tẹ̀ wọ́n máa bọ fún ìbọn ṣiṣẹ́ àwọn òde abojúdé lè ibà ní ìbá gbọ́dọ̀ ọ̀hún rẹ. àyàmọ̀ bó bá lè sunkún àyàmọ̀ bó bá lè. ẹ má mà tí ẹ kújú wa kó wá bá ní ṣe òjú méjì kó wá bá ní ṣe kó fè dénú kó fè èdè kù kó fè èdè kù kó fè èdè kù kó fè èdè ó gba kákọ́lé kólóbótó sani kò ṣàwágbá kó sọ̀rọ̀ gbàmú kó lọ gbó kó lọ ìṣẹ́ẹ̀kẹ́ kó lọ dẹ̀ kó lọ ìyọ̀gùn kó wá rí bí agẹrẹ bó ṣe ń dáwọn agẹrẹ bó. ọjọ́ o tó sínú fọ́rọ̀ o sínú bó o sínú. àṣẹ o àṣẹ o àṣẹ. kékeré èrè odò ọ̀pá kẹrẹ ń talájẹmọ́ sẹ́ni tó mọ̀ ìdí òjò bí ó ṣe Ṣàngó. sẹ́ni tó mọ̀ ìdí òjò bí ó ṣe Ṣàngó. Ẹlẹ́dùmarè ọba ló fi sẹ́rán wọn. bàbá rẹ̀ ni tó mọ̀ ìdí rẹ̀ pé kó wá wí. bàbá rẹ̀ ni tó mọ̀ ìdí rẹ̀ pé kó wá wí. á pé kọ́mọdé tọ́jú èṣù ọ̀dàrà. ọmọ kékeré tọ́jú iṣẹ́. tani ò mọ̀ pé sẹ́tọ̀mọdé falẹ̀ ṣe fòwúrọ̀ ṣe. tani ò mọ̀ pé sẹ́tọ̀mọ kékeré falẹ̀ ṣe fòwúrọ̀ ṣe. ọjọ́ kan lè sọ̀dà ló gbá dànù. ọjọ́ ọjọ́ kan lè sọ̀dàrà gbà dànù. Àgbòrúkúlẹ̀kùlẹ̀ àwọ̀ gidigidi jó. àgbòrúkúlẹ̀kùlẹ̀ àwọ̀ gidigidi jó. Olójàbọ̀ tó ní ju wà lájà fún mi. ìgbòlójàbọ̀ tó ní ju àlájà pínpín. Bíbá fúlà ń gbàdúrú kọ́. nípa fúnra àgbàbìrù kọ lọ. Ilé tí ń dábàá falakọ̀ lé lọ́rùn. eléyìí tí ń jábá falakọ̀ lé lọ́rùn. Làǹgbàbìrù pọ̀ lọ. làǹgbàbìrù kọ lọ. ìta àlakọ̀ lé ṣẹ. làǹgbàbìrù kọ lọ. làǹgbàbìrù kọ lọ. ìfà dáadáa falakọ̀ alakọ̀ lé ọmọ tí ẹ dolówó. Làǹgbàbìrù pọ̀ lọ. làǹgbàbìrù kọ lọ. ìfẹ́ àlàkọ̀ lé ṣẹ. Jáwéré kékeré lórúkọ tí wọ́n pe kú. ó gbáwéré kékeré lórúkọ tí wọ́n pe kú. làǹgbàbìrù kọ lọ. ìfẹ́ àlàkọ̀ lé ṣẹ. Jáwọ́ àràkàrà nù lórúkọ tá a pààrùn. ó jáwọ́ àràrà lórúkọ tá a pa. làǹgbàbìrù kọ lọ. ìfẹ́ àlàkọ̀ lé ṣẹ. làǹgbàbìrù kọ lọ. tó bá rajá. Mọ́rẹ̀lẹ̀ lọ gbọ́mọ́. Apájà wọn kì í pẹ́ lóde. Apájà ò kì í pẹ́ lóde. Kiri wọn mọ́ pọ̀ lóde. àṣẹ gbogbo ọmọ Yorùbá lápá. kó fèrè kún kó fèrè kún kó fèrè ó bára yẹn kí aborí kúkú kí bá fọ ọmọ yẹn kú ọ̀rọ̀ kan ọmọ yẹn kú mọ́ apá yìí tí wọ́n ti tọmọ ti kó wá bá ní ṣe kó fèrè dénú kó fèrè kún kó fèrè kún kó fèrè ó bára kékeré òṣèlú bá kékeré kó mọ̀ kọ́ bá àgbèrè tó kọ́ náà ìwọ̀n nìyẹn sọ̀ lápá báyà bá dáadáa ju ìgbò kan ló tún wé onílàmọ̀ yìí sàn béèrè ìgbòkó ló fi jọ àwọn ló bá fún èbú ọmọ agbá pàlápà ọmọ agbá gbogbo àjíkáyé wáyé àdébò bá dá kì í bàjẹ́ tó bá gbọ́ agúnrèké lódò omi ìwà mi gàṣẹ agúnrèké lẹ́sẹ̀ ọba àyíṣà ee bó o pàmò agúnrèké tó ká bá a ṣe báyìí. àṣẹ. káfíńdé kún káfíńdé kún káfíńdé ó gbára mẹ́wàá ẹ̀gà ìwé afọ níjẹ̀bú mòre ọmọ òjòkó kan ní dà ọmọ akẹ́yìn ọbẹ̀yẹbẹ̀ yára ògùn ẹ̀yìn mi àpà ìsà. ìgbà gbé níta lára gbé níta rẹ ni. Àwọn olóde Ẹ̀gbá. tẹ́tẹ́ àwọn olóde Ẹ̀gbá. Tẹ̀tẹ̀ táwo di òkun. tẹ̀tẹ̀ táwo di òkun. Kàkàwó tẹ́. kàkàwó tẹ́. Àwọn arapa òkun. àwọn arapa òkun. Àwọn àrìlà méjì tọ̀sán. àwọn àrìlà méjì tọ̀sán. Àwọn abọ́nulé. àwọn abọ́nulé. Àwọn atọ́yọ̀lá. àwọn atọ́yọ̀lá. Àwọn arọmi sínú agogo dé. àwọn arọmi sínú agogo dé. Bàbá jíbákin. lọ́ní bàbá àtibákin. Kí sọmọ bíbí inú àgbọn mi. kí sọmọ bíbí àgbọn mi. Olówó rẹ̀ kú fò jẹ́ ń tẹ́. olówó rẹ̀ kú fò jẹ́ ń tẹ́. Olówó rẹ̀ jà fò jẹ́ ń tẹ́. olówó rẹ̀ jà fò jẹ́ ń tẹ́. Lápò òun lábìrà. lápò rẹ̀ lábìrà. Títẹ́lá àwùjọ ẹ̀fọ́. títẹ́lá àwùjọ ẹ̀fọ́. Lórí sáà. Ní kíkẹ́ máa bá ní bá lọ. Ìtàkàkà kó kú. Oṣù kíbu àró rọrùn.
gbé kìsí lórí àkùkọ. Òní sí kóre lẹ̀ mí. Ọmọ wọn kì í sí lọ láyà obìnrin. Ẹni àìmọ̀rí ni mí o. Lórí agbẹ́rù ká. Ìbànújẹ́ tí èsì tẹ́kọ́ máa ń mọ̀ gbé kàwọn lórí. ọmọ Yorùbá. Ọ̀sán pẹ́. Òru pẹ́. Kámú bàtà méjèèjì ká lura wọn pẹ́pẹ́. Adífá fún yeye ẹni. Adífá fún orí ẹni. Adífá fún kẹ́ni. Olúwo mẹ́rin. Igbe ní tì. Bábẹ́ni. Igbe ní tì. Olúwo mẹ́rin igbe ní tì o. Yeye ẹni. Igbe ní tì. Orí ẹni. Igbe ní tì. Ìkẹ́ni o. Igbe ní tì. Dákòdákò mọ́ àgbẹ̀ wọn ti bá Yorùbá ṣe yàtọ̀. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Ẹ̀làwẹ̀ yóò dé àwọn òbí nígbà kóbì òbí tí kò náà ń bọ̀ wá sí ayé ẹ̀làwẹ̀ mọ̀ dé àwọn òbí. Kọ́ sẹ́yìn àtọ́mọ̀ pàmò obì ó yàn. Ìṣàánú abáyọ kájú bá lè ṣan ọlọ́run òbí bàbá mi ẹ̀dọ́bì ní o bẹ́ẹ̀dà ìjọ ìṣùkú wá gbà wáyé ìbòkèjì. Odù náà ní báyìí o. Adépéjú Awólé Alárìndà. Àdámukóláwà Àdámukó. Àdámujẹ. Adúláfù kọ̀kọ́ lé irun mọ́lẹ̀. Ewé ọ̀kadà mi kóbi wálé ayé. Ewé gbàgòlámù kóbi lọ́lẹ̀. Kó má bàa sìkà. Kó má bàa sèké. Iṣẹ́ dáhùn obì. Obì jẹ́ ẹ̀rẹ́. Ọwọ́ kìíní obì ní o. Kejì ní o. Àpapọ̀ ó dẹ̀wọ̀ orí bàtà ọ̀kà àyàwó àbúṣe babaláwo bí ọ̀kan fọ́kànlẹ̀ ọ̀kan fi kàyà bẹ́ẹ̀ ni kò Sọ́mọ Yorùbá kò sí kankan tí ń ṣe wá. Orò bàbá ó ti ṣe orò bàbá kò sọ fún mi. Ẹ fàwọn tí ó lè fàwọn tí ó lè. Fàwọn tí ó lè o. Ẹranko tó rò ẹ fàwọn tí ó lè. Wọ́n sọ̀rọ̀ rẹ náà ní sùúrù. Ẹ má jẹ́ ó dùn ẹ dákun. Ẹ dákun ẹ má jẹ́ ó dùn ẹ dákun. Má fọwọ́ síbi kámẹ́rà. Mo fẹ́ gbà lọ́wọ́ yín. Nítorí àwọn Facebook ni ò ní jẹ́ ká gbé síbi tá a ti ń pa ẹran lé.
àpò tí mo ní kán gbé bọ̀ nǹkan. Má fẹsẹ̀ kún bírèkì mọ̀ ní dùn fírì mọ́lẹ́wà. Stop it. ọdún apáhànsán tó mú kọ́ tí kà mú lówó ọtí ọ̀là láwó mu àhànsán ló mú kọ́ tí kà mú lówó ọtí ọ̀là láwó mu ọwọ́ kejì obìnrin o bí kìnnì bá wọlé kejì àtẹlẹ àwọn tó dápò gbòmí tó sọmọ lẹ́rùjì gbòmí tó sọmọ lẹ́rùjì. ẹnìkan ni mo pè é gbẹ́ni ni kó máa jẹ́ mi. olùọdẹ ajẹrìsúà ìwà àlàáfíà òòrùsọ ọlọ́láfíà ni o kò sí aburú tó èṣù láàlú ògiri kò àjọngọ́lọ̀ ọkùnrin ogun àwa ni wọ́n bá rí ká abọ ìwọ èṣù lónìí fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ gbogbo tí èṣù láàlú ògiri òkú àwa ni bọ́nà bá rí dá nítorí tí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ó ní a fi bọ èṣù àti wá bọ èṣù lónìí báyìí kéṣù má ṣe gbogbo ọmọ Yorùbá o nítorí àwọn Fúlàní